moment là il gauche n'a pour le lien ma montre qu'il y a tout le gauche n'a pour les rires au nom son qu'est-ce que les rires au nom son n'est pas gagné et si gay a fait pas sorti ça dit est wafou ça dit ce qu'il est wafou voilà ça dit go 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 ìgbé ayé tí mò ń gbé ìgbé ayé tí ò fara rọ ni. Inú ilé àlàpà ni. Inú ilé àlàpà. Wọ́n ní kẹ́ máa yábẹ́ sùn. Ọlọ́run máa lo bàbá wa nínú Olúwa. Àdẹ́mọ́lá Amúsà ọ̀pọ̀ arúgbó láti sọ ẹ̀bà mi di ògo. Ẹ̀yin èèyàn mi lórí ọ̀rọ̀ méèdín. Mo kàn fẹ́ ṣe flashback kékeré kí gbogbo wa lè mọ ibi tó ti bẹ̀rẹ̀. Ṣèbí ẹgbọ́ ohun tí Muhyiddin sọ níbẹ̀rẹ̀ fídíò yìí ọlọ́run máa ń mu ìgò odidi ṣìnáàpù kan tán kóhun tó lè rí oorun sùn dáadáa. Ẹ wò ìyá ẹ̀ náà ìgbà tí ìyá Muhyiddin náà máa pray fún Muhyiddin ó ní gbogbo nǹkan tó ń jẹ bíi sìgá bíi ògógóró pé kọ́lọ́run jọ̀ọ́ kó bá òun gbà kúrò ní ọwọ́ Muhyiddin. Muhyiddin mu sìgá ó mọ gogoro ó tún ta tẹ́tẹ́. Ṣé rí ara nǹkan tó ṣe mú ìdí rẹ o torí pé nígbà tí àgbàlá Gabriel mu wá tí wọ́n kọ́lé fún kò sí bó ṣe fẹ́ jẹ́ ni ẹni tó ti ń mu sìgá tó mọ gogoro tó ti ń ta tẹ́tẹ́ irú ibi tán fi sí kò wà convenient fún rárá. Ìdí nìyí tí ajá mú ìdí tó fi padà já tó fi padà síbi èébì rẹ̀. Lọ́wọ́ yìí àdúrà ló yẹ kí a máa bá Muhyiddin gbà. Ẹ̀yin àáfàá tí ẹ ti sọ ọ̀rọ̀ di ọ̀rọ̀ ẹ̀sìn kò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn rárá. Bí ọ̀rọ̀ Muhyiddin ṣe rí òun ni mo sọ fún yíyẹn torí gbogbo àwọn ìwà tó ti ń wù tẹ́lẹ̀ bẹ́ẹ̀ lójijì tán mú wá síbi gidi tán fẹ́ yàwó fún tán ṣe gbogbo ẹ̀ fún kò lè bá lára mu àtọ́ nítorí pé kò ráyè mu sìgá kò ráyè mu gogoro bẹ́ẹ̀ ni kò dẹ̀ ráyè ta tẹ́tẹ́ ibẹ̀ yẹn bí ìnira ló jẹ́ fún. Lọ́wọ́ yìí àdúrà ló yẹ kí gbogbo wa ká máa bá Muhyiddin gbà kí Ọlọ́run jẹ́ kí ó come back to his senses. Ẹ jọ̀ọ́ bá a ṣe ń wo fídíò yìí lọ ẹ jọ̀ọ́ ẹ bá mi wò ìsàlẹ̀ níbi tí wọ́n kọ subscribe sí yẹn ẹ bá mi tẹ subscribe yẹn ọ̀fẹ́ ni subscription kò sẹ́ni tó máa jáwó yín. Ọwọ́ tẹ fi ń tẹ subscribe tẹ fi ń subscribe sí channel mi ní orúkọ Jésù ẹ ò ní fi gbé ọmọ sí o Ọlọ́run a máa provide fẹ́yìn náà ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká máa wo fídíò náà lọ God bless you. 100% sense bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ mo lè ta yín níbi tí ọpọlọ mi pé dé bọ́ nígbà tá a ti bára wá rúkọ níṣẹ́ pa wà yìí kí wá la wá fẹ́ ṣe àṣàlẹ̀ jalè. A ṣàmọ rọ́ọ̀fù ẹ̀ náà ni a ṣá jẹun. A jẹun náà. A mọ rọ́ọ̀fù ẹ̀ náà ni. O lè ló bọ́ mẹ́jẹ́ àní jalè. A rọ́ọ̀fù ẹ̀ náà ni a ṣá jẹun. A mọ̀ pé a ṣá jẹun. Sóyún tó ń ṣẹlẹ̀ nìyẹn. Iṣẹ́ ìrẹ̀lẹ̀ lè máa ṣe mo fẹ́ kẹ́ kú ní títí. Ẹ ṣe. Láti máa ta. Ṣé ẹ rí iṣẹ́ ọwọ́ tí mo kọ́ láàárọ̀ ọjọ́ mi? Ṣé ń gbọ́? Such as coil, element, and wiring. Inú ilé àlàpà. Wọ́n ní kẹ́ máa yábẹ́ sùn. Bí mo ṣe gbọ́ lánàá, ẹni mọ́ mi yín kọ dádì yín sílẹ̀. Ẹ wá sọ fún mi lẹ́nu pé dádì yín ti kú. Dádì mi ti kú. Tipẹ́tipẹ́ ń bo mọ́ mi yín wá wà báyìí. Ẹ lè sọ. Mi ma koko bi ti ma mi wa. Ẹ sọ̀rọ̀ sókè díẹ̀. Mi ma koko bi ti ìyá mi wa. Up till now. Mo wá ní ṣẹ́ṣẹ́ àti ìbẹ̀fẹ́ ìyàwó ni ẹ lọ́rọ̀ ìyàwó kọ́ ló kàn kí ló dé. Ìyàwó kọ́ ló wà lẹ̀. Èmi kan búrẹ́dì mi ò yóra mi nà ó. Ọkùnrin tí ó fẹ́ yàwó iṣẹ́ gbọ́dọ̀ dúró lọ́wọ́ dáadáa. Ókè nísìn. Gbogbo ọjà bá ń ta ìní ìsìn wúrúwú tá a kó kalẹ̀ ìní ìsìn. Bígbà tá a ṣe bàràǹdà ni. Báwo ni máa ń tajà? Ẹ má bínú ẹ jẹ́ kọ́kọ́ béèrè pẹ́sẹ̀ iná. Sáàsọ kan tẹ́ ẹ ní ilé yìí ni. Ẹ ṣe. Ìṣòro kéde. Kò ń ṣe aṣọ kan tí mo ní lélẹ̀. Ókè. Àbẹ́ẹ̀gbọ́. Bẹ̀tẹ̀ aṣọ tí mo rí lọ́rùn yín lánàá lélẹ̀. Àmọ́
igbe aye ti mo ngbe igbe aye ti o fara ro ni igbe aye ti o fara ro igbe aye ti o fara ro igbe aye ti o fara ngba ti mo ri n losan yi ele ti mu siga e ma paro ele le ti mo gogoro be losan gan ni bi nkan se bi to ti ri ko ni be kilode lojo en takataja e tun wa ti mu gogoro e ti mu ele ti pasiga gbogbo e se tori mo ri ko mo n so pe mo e fun bottle water ele ti le mu be fe ko gogoro yen koko kilode kin oda e se hmm seri lawon asiko kan hmm orun mi o kin cha ko orun mi o kin kon ko kin orun mi o kin damara orun yo kin damara hmm lona wo e mu ochi lile mo e mu mo tara bi tele lile mo tara bi tele ngba yen mo ma ra ego snap lo le ni ma mo ta kili o to mo ego snap o le ri orun sun ke to le ri orun sun nigba yen ngba na to ti wa ninu akole wi pe olorun ma lo Ademola Amusa Oko Arugbo lati so eba lebi ogo lati yi igbe aye mi to ti di oku lati yi pada di alaye Etige. Happy ba so ti. Fade ewo fun. So di skade ewo fun. Olorun. So ti gogorogoro de ewo fun. Just. Wole iya ti bo je lori mu ifu. Wole ewo arun fe pa ti mo ru. Won wo mi lepo. Bo n lo ra bara ru loko lori pe mo fe mo loko pelu eyin. Bo la n toju buru nje ti mo bi mu idi ni. Olorun e to ti sada yo yi. Okay, ka wa polowo yen. Eh. As in ba se ma polowo e. Eh. Ni the other time no. Eh, the other time no. Okay. Come and buy your car charger. Earpiece. Car charger, earpiece. Elo la power bank yi. Power bank yen. Yen 20,000 amps. 20,000 18,000 Olorun gogon la anu anu lo soro Thank you.
oro mu idin wa dabi elede ti amu kuro ninu erofo ta mu wole ta kole fun sugbon gbogbo igba tiru elede bayi ba tin ri erofo a ma wun bi pe ko porapo mo erofo ni ko si ba se fe saja aja ma n pada ja ni o se ti wa ri bayi eri bi ti mu idin to pari oro re si awa eyan a n gbadura pe from grass to grace sugbon mu idin ri opportunity yi ko lo dada elomi ti sise fun 50 years ile aye ko kole ko rale ko ni nkan kan sugbon ori ofe yi wa fun mu idin lofe lofo ki olorun ko sanu e je ka gbadura fun mu idin o.